kí ọlọ́run ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, ọba tó ní déédéé, ọba tó lásìkò tá a wà. àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Báyìí ni olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn rẹ̀ àti gbogbo àwọn ọmọ òtù òjire látàrí bí wọ́n ṣe fìfẹ́ hàn sí lásìkò tó ń ṣe àbẹ̀wò sí àwọn ọba aládé àti àwọn èèyàn kànrìnkànrìn ní ilẹ̀ Yorùbá. Olóyè Sunday Ìgbòho ó mọ̀ ọ́ lóore ni ó fi wá jáde láti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ Yorùbá. àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Báyìí ni olóyè Sunday Ìgbòho ṣe dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Mo kí ọlọ́run ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, ọba tó ní déédéé, ọba tó lásìkò tá a wà yìí, tó ní gbogbo ọjọ́ láyé, tí ó sì mọ lásìkò lọ, tí ó mọ ní gbogbo ọjọ́ lọ táyọ̀ fi tán. Mo kí ọlọ́run ẹ̀, mo dúpẹ́ o. Mo kí bàbá wa bá jẹ́ Akíntóyè. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ogun kárí bàbá pẹ́. Ìfẹ́ ló dùn lápapọ̀. Mo kí ẹgbẹ́ akíkanjú àti gbogbo ẹgbẹ́ tó ń wà lórí frọ́gù yìí, mo kí o. Mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn màmá. Mo wá kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá lọ́kùnrin lóbìnrin. Fẹ́ ẹni dó tì mí, ọlọ́run mo bá mi dó tì yín o. Ọlọ́run ò ní bá ẹ̀yin jẹ́ o. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí, Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.